bẹ kó má ṣe gbé raga and the good example you go have and go find anybody kò sí mọ́ yàtọ̀ sí nínú ìmọ̀lára tọ̀fà. Bíbú ṣe àbúyá ló wà lóṣù mẹ́fà. Oṣù mẹ́fà ó ń gbọ́dún méjìlá lọ. Ohun
I want something to look at. October, Alonso. Wa ri oko
láti dé sèlè kí ògò yìí kọ́nà kó tọ̀ ó bá wa kalẹ̀ Jésù lọ.